Ẹ̀yin tèmi ẹ kú dédé ìwòyí, ẹ kú àsìkò yìí, ẹ̀yin tèmi ṣé dáadáa lẹ wà, ṣàlàáfíà lẹ wà. Tó ẹ̀yin tèmi ẹ farabalẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan bí ẹ ó ṣe máa gbọ́ ohun tí a ní láti sọ nípa Fúnkẹ́ Akíndélé. Ẹ̀yin èèyàn mẹ́wàá ń ṣẹlẹ̀, bẹ́bẹ́ ń ṣẹlẹ̀ o ẹ̀yin èèyàn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé nígbà kan rí Lizzy Anjorin jáde láti wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé tó ní pé òun ní àǹfààní láti sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akíndélé bó bá ṣe wù ú, pé kí ni ìdí tí Fúnkẹ́ Akíndélé ṣe máa bá Ìyábọ̀ Òjó pẹ̀lú Fọlá Tinubu ṣe nígbà tó jẹ́ wípé òun ò bá ọkọ Fúnkẹ́ Akíndélé ṣe papọ̀. Ẹ̀yin èèyàn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Bí ẹ ṣe mọ̀ wípé nígbà náà Fúnkẹ́ Akíndélé ò sọ̀rọ̀ kò sàn kankan, ṣùgbọ́n ní báyìí o ìgbà tí wàhálà ti pọ̀ jù, tí èpè ti pọ̀ jù lọ́tùn lósì, bí àwọn èèyàn ṣe ń ṣẹ́ èpè fún ọmọ Fúnkẹ́ Akíndélé náà ni wọ́n ń ṣẹ́ èpè fún òun náà. Ṣùgbọ́n ní báyìí o Fúnkẹ́ Akíndélé ti bínú jáde wá, ó sùn ọ̀pọ̀lọpọ̀ ẹkún lónú fídíò tí ẹ̀ ń wò yìí. Fúnkẹ́ Akíndélé sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Lizzy Anjorin, nípa àwọn tí ó ń bú òun àti àwọn tó ń ṣẹ́ èpè fún ọmọ òun. Ó bẹ gbogbo ọmọ Nàìjíríà pátápátá wípé kó má ṣe ṣẹ́ èpè fún ọmọ òun mọ́, kó má ṣe ṣẹ́ èpè fún òun gan mọ́. Ẹ̀yin èèyàn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ń ṣẹlẹ̀, bẹ́bẹ́ ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ó má dàbí ẹni wípé ó dùn Fúnkẹ́ Akíndélé gan, èyí tó fi lè jẹ́ wípé ó ń sun ọ̀pọ̀lọpọ̀ ẹkún nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn kí ni ẹ lérò lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ǹjẹ́ rò wípé nǹkan tí Fúnkẹ́ Akíndélé ṣe yìí ó tọ̀nà, àbẹ́ rò wípé bí Lizzy Anjorin ṣe sọ wípé Fúnkẹ́ Akíndélé ò ní àǹfààní láti máa bá àwọn tí òun bá jà ṣe ọ̀rẹ́? Ǹjẹ́ rò wípé ohun tí Lizzy Anjorin sọ ó tọ̀nà bí? Ǹjẹ́ rò wípé ó yẹ kó sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ǹjẹ́ rò wípé Lizzy Anjorin ló fà á tí àwọn èèyàn ṣe ń rọ̀jò èpè fún Fúnkẹ́ Akíndélé àti àwọn ọmọ rẹ̀? Ẹ̀yin èèyàn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ o. Kí ni ohun tí ẹ̀yin lérò lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Lizzy Anjorin? Ta ni ẹ rò wípé ó jẹ̀bi láàrin àwọn méjèèjì yìí? Ǹjẹ́ rò wípé ó dáa náà bí Fúnkẹ́ Akíndélé bí ó ṣe ń bá Ìyábọ̀ Òjó ṣe papọ̀ tó ń bá Fọlá Tinubu ìyálé Lizzy Anjorin náà ṣe papọ̀? Ǹjẹ́ rò wípé ó tọ̀nà? Ẹ̀yin èèyàn ẹ wo bí ìyá ìbejì ṣe ń sun ẹkún nínú fídíò yìí o. Ohun tí ẹ bá lérò lórí ọ̀rọ̀ Fúnkẹ́ Akíndélé pẹ̀lú Lizzy Anjorin, ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè fomi jomi tó ọ̀rọ̀ lórí rẹ̀, kí a lè sọ̀rọ̀ nípa ohun tí ẹ lérò lórí ọ̀rọ̀ àwọn méjèèjì yìí.